Abi ti Princess Josie Facebook page adupe lowo Olorun le dumare ka bo sori akotun eto ohun mi papa ile lo wa wa ni gogoro tin je fo idi e bo lo wa o ri nkan omo ba abi o eh nitori nigba mi wa mo ni eyan o ro pe boya ota ahun jina lo repete to si eh o le ni bi ko le o pa ni to ni ogodo pa ni be ara ale ni gan lo te ni o ni abogbo odi e to ko ni se baba wa ni won to n ba ni je awon to ba ni awon gan àwọn gan lo ta ni be ni o ma raye kan pa o kan pa eyin eniyan wa gbo te tin gbo ani wakati ta iba fun olorun lojo eni oba kun na lo ni oba kun na lo ni oba kun na titi aye pari iro ala adagba ma poro oye olorogbogbo tin jo mo ni ofin aye oba to lo gbogbo lodu lodu oba to ni ka ma wa to ni ka ma bayi adupe pe awon gangan la wa mo fe lo ni ise wa Papa ojo lo ti ro ti ile ti fi mu n wa laye wa ki se pa pe ki se pa mu ki se pe alamu lo ti wa ohun oluwa oba ni a wa fi awon to ti ku a fi n gboruko olorun gan ni a dupe lowo olorun oba pe
ẹyin olólùgbọ wa a ò fi ń ṣàwátì bí ò bá sí ẹyin kò sí àwa ògùn fún ọlọrun lókè ọmọ orí ètò ayélujá náà ni àwa báyìí níbi tí a máa ń fi àṣìṣe ọmọlàkejì jẹ ní kọgbọn a gbàládùá pé ayé òní fún aṣẹ òkọṣe ibi ní àṣẹ ìdùnnú rẹ yorùbá pọ wọn ní ajá tó jì sí kòtò ó kọ ara yòókù lọgbọn a ò ní jì sún fi ayé o orúkọ mi ò yípadà ọmọ ọba jokes ibìyìí ló kì í káwọ sórí àpótò ètò ayélujá. Ẹ kú dédé òye ẹ̀yin èèyàn wa wọ́n ní ẹ kú lílà kára lé ẹ̀rì wàhálà kírò ọ̀nà ẹni abábálábà òun náà ni bàbá àdúgbẹ́ lọ́wọ́ ọlọ́run elédùmarè ọba lágbára ìtumú wa lọ níjẹ́jọ́ tó tún mú wa padà wá sórí ètò yìí lónìí àdúgbẹ́ ẹ̀yin èèyàn wa ẹ̀lẹ́ ìbúrò wa ń jẹ̀jọ́ ẹ̀ mọ́ bínú torí kò sí bí ó ti wù kó rí ẹ̀yin wa ẹ ṣe pàtàkì lọ́kàn wa ṣùgbọ́n bí ó ti dà náà ni à ń bá káàkiri láṣẹ elédùmarè ẹ tún ní ṣàìgbúrò wa mọ lórí ètò yìí lágbára ọlọrun àdúgbẹ lọwọ ọlọrun elédùmarè tó wá mú tòní tó jẹ kó ṣeé ṣe ìgbà ọlọrun ìgbà ènìyàn ìgbà ọkùnrin ìgbà obìnrin ìgbà onílé ìgbà àlejò ìgbà ọmọdé ìgbà àgbà wọn níbo ọmọdé bá ti júbà àgbà yóò rò kó dalẹ àjúbà ẹyìn àfà àjúbà ẹyìn wòlíì a sì júbà ẹyìn oníṣẹ ìbáyé wa tí mẹtẹẹta farapọ tó jẹ tòsùlẹ ayérò adúpẹ lọwọ ọlọrun káàbọ sórí àkọtún ètò ọhún bí àṣà ọmọọba yóò ní kí tayo pé kẹhìndé kí kẹhìndé ó pé dòwú kí dòwú ó pàlàbá èmi a tún mọ ní ẹ mọ àwọn òbí tó bí wọn papà ẹ mọ fi wọn lẹ jẹ káwọn náà wọn wá nǹkan fìdílé àbí kí wọn fìdílé nǹkan kí wọn gbọ ètò yìí kí wọn náà tún rí i pé ayé ọjà ni àmọ àwọn èèyàn wa ẹ jẹ ká mọ fọkàn sí pé ilé ayé tá a wà yìí ọjà ní oníkálukú òòrè lé láti rè jíyìn iṣẹ rẹ fọlọrun elédùmarè bá ti lò sí àti gbogbo ohun tá a gbélé ayé ṣe gbogbo rẹ láàjíyìn fẹlẹdà tó ràn wá ń ṣe òdì dandan ọdà káwá tó di pé a lọ lórí ètò ọhún ọmọọba jẹ asáré yà sí ẹka ìpolówó ọjà wa níṣẹjú kan ní fẹrẹjógí ẹyin èèyàn wa ẹjẹ asáré gbọpolówó ọjà yìí ní ìṣẹjú kan à ń bọ. sọ́yìn ni bàbá sọ àlárí ní bàbá ìwù àṣà yorùbá gbá yìí ó yá ká gbogbo àṣà ọmọ àdúgbò gbogbogbò nítorí àwọn tó mọ rírì àṣà ti pàtẹ àṣà fẹ́stífà kalẹ̀ èyí tá a pè ní 2018 annual àṣà fẹ́stífà houston texas máa gbàlejò òbítíbitì àwọn àgbà ọ̀jìnì tó jẹ̀ṣẹ́ bíi nínú àṣà ìyẹn ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹsàn-án ọdún tá a wà yìí september 29, 2018 ojúlówó ìdíje omidan àṣà máa wáyé ọjọ́ yẹn máa dùn yàtọ̀ àròlé odùdúwà kábíyèsí ọba láyélúwà ẹni ìtàn ògúnwùsì ọ̀jájákejì ọ̀ọ́ni tilẹ̀ ifẹ̀ royal grand patron fún àṣà festival incorporation ló máa kó ògbọ̀rọ̀ àwọn ọba aládé ilẹ̀ yorùbá sórí láwọn bíi ọ̀rọ̀gùn tilẹ̀ ìlà ajérò of ìjérò kingdom alára of aramọkọ àsọyà àtijọ́ ọsọyà ìfẹ̀ náà ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ làwọn ọba tó ń bọ̀ láti republic of benin àwọn amúlùdùn tó ń gbàṣà àti èdè yorùbá lárugẹ náà máa gbórí wọlé láwọn bíi ọlọ́fà iná chief karan kun ẹni ọlá àyẹ́gbajúmọ̀ dọ̀lápọ̀ òrìṣàjọbí bọ́ṣẹ́ olúbọ̀ àfíìsì yòtòrò sínkù ṣàkà adéjọkẹ́ sómóyè ẹwà èdè regent adébùsọlá abisoye olúwàtòyè pastor taiwo oyeyèmí ayétọ́tọ́ náà wà níkàlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣàfẹ́jú àmàmà ọ̀gánàtù ni ó máa dàrú jógbolẹ̀ kọrin aláfẹ́. Sinayọ Oyinlola ni ó máa darí gbogbo ètò lọ́jọ́ náà. Tíkẹ́ẹ̀tì ti wá ń ta fún títà $30 fún single $50 fún couple VIP $150 table for five $250 2018 first annual àṣà festival red carpet ti bẹ̀rẹ̀ láti aago mẹ́fà ìrọ̀lẹ́ 6 PM nígbà tí ètò gbogbo ọmọ ìgbéra sọ́la aago méje ìrọ̀lẹ́ 7 PM ìyẹn ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹsàn-án ọdún tá a wà yìí September 29, 2018 ní gbẹ̀ngàn ayẹyẹ Rose Garden Hall 10880 Business Street Suite 10 Houston Texas 77099 ọ̀fẹ́ ni fọ́ọ̀mù ìdíje omi dán àṣà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí ni kẹ́ ẹ máa pè láti forúkọ sílẹ̀ fún ìdíje omi dán àṣà tàbí ìfẹ́ bùkún tíkẹ́ẹ̀tì kalẹ̀ Princess Josephine 832-679-5889 ọmọbọ́lájà Kọ́láwọlé 346-400-9821 olóyè Jimoh Aliu 0803-452-5224 àwọn nọ́mbà wọ̀nyí náà ni ẹ máa pè láti fi lógo yín sínú bánà gbangba pẹ̀lú owó tasọ́rẹ́ bóyá yín sì fẹ́ mú stand láti pàtẹ ọjà yín bó sì jẹ́ pé ẹ fẹ́ sonígbòwọ́ tàbí ẹ fẹ́ polongo iṣẹ́ àti okó owó yín àṣà wa ìṣe wa ẹ jẹ́ ká jọ gbé lárugẹ o olùkéde Princess Josephine. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa ẹ̀ka àpolówó ọjà wa òun náà ni ẹ sáré gbọ̀n àṣà festival. Ẹyin ènìyàn wa orí ọmọba àwa ni à ń ṣe eléyìí kìí ṣe pé àyàwá wo program tiwa gangan lélẹ́yìí àṣà festival
as it in shape, polo and say ye from Bobo and Fanny and you don't fair one. And if I better up for more money, Bobo American be by. Pick a Josh College, you are. If polo watcher, one of me, I love you. See, a better up for more. Ani awon program ta ma se fun ojo yin program of event e le polowo oja e le congratulate wa fun ti akoko yi akoja ewe wa leleyi e je koju wa se e le congratulate wa $100 pe ni fun page kan te ba fe polowo oja lori program wa $75 ni half a tun ti so vi go ati fi kini sori Facebook go fund me o ti wa nbe fun gbogbo wa ko so to kere ju e ma so pe ngbadun wa ngbadun wa awa na fe gbadun yin lasiko yi $20 o kere $10 o kere ife ni e lo sori Facebook wa e ba ti click e eye ti e ba ma fi sibe fun wa e ran wa lowo e jo e je ka jo gbe laruge e gbo gbogbo awon ba ton daruko gbogbo awon ba ton daruko yi gbogbo a so pe kini gbogbo e na ma ri anfani lori ati ri gbogbo lori Facebook gbogbo won ni won bo se si mo pe alejo awon oba wa na owo la o fi se a ma gbogbo awon ta ba se owo ni ejo obe ti oba dun oba to ba dun owo lo pa a o le da se ani lo lowo yin ololufe wa be ti ran lowo olohun a ma ran na lowo olohun a ma gbe lowo soke bi te ti ma mu ni mo ni ase ejumare ejo e lo sori GoFundMe ni ki e fun kokon ranse si wa nibe gbogbo e la ma ri olohun a ni fe ile se ni fe ile se Joseph FM radio amen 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 eh eni wa eh atebi che ma se agba ole ni e je ka lo si bi ise ti oni ta so bo se ma ri ni shon shon arakunrin kan ni o fi oro kan lo wa a je mo pe gbogbo awon la ma nse ru asise be ko n sa sise ore awon ore kan to ma nko ba wa bayi gbogbo ana la ma nfe se ṣugbọn ta ke mo bi to ma yori si to le abarabin ni arakunrin so ko fe ka so fun eyan wa ko ka ko na le kogbon lori e pe ko ara e ka ma so kini kan omo iya omo iya won ni kare ni barin loku pe ore osi mo kare ni barin o na ni oku omo iya gun ti e wa si mo bayi eh ko se ti oni ti on so pe amu fukun tun labaja inu eni oni ododo eni arakunrin so pe ilu UK lu wa o ti ti pe nbe oni ohun si ni anfani lati lo si Nigeria ohun gbe lojo ko sibe ohun atan bi UK ni won wa iyawo to fe gan omo ilu oyinbo ni awon omo oyinbo lo lawon omo e sugbon o ko le si Nigeria nile to ti e tobi oni aburo ohun kere oni bi to ngbe o lo ma send owo si o lo ni problem laipe nibi ti o gbe o da pe omi pa won ja nibe nibi to gbe to je pe ko gbogbo eru baje gbogbo baje o ni awon obi awon wa npo pe ah so lo to se saburu e sori kini kan o wa o pe ah i to ku lo fe ma fun ni owo pe ko lo fun ma gbale fun ngba to mu o kole si Nigeria omo ya awon baba ohun ohun kole si Nigeria aburo ohun ko yo ko kuku move si nile ohun se ohun gbe to ba te wa de gan ohun o le le gbogbo ohun le joju flat kan la se gbogbo ole to po to yen ohun ma lo ni oni bo se kuku so wi pe kon ma wori ohun ba kuku lo si Nigeria ohun ba fun aburo ni kokoro le pe o do balẹ lo ni a gbon ohun o bu si gbe ma sunkun ngba ti omo ya ohun ni e ko ni ko wa fun elowo si ko lo ma gba le mi tawon yogun dawon le bun atun ko to po to isi ibi bayi olodupe lohun o si move si inu ile nibe ohun ri pe ti move eru e ohun ti e ti ra won kan si to tun ti ko tun ra sibe ohun tun ra si pe okay ibi temi ma nde si re o itojo temi re yo dabi bayi fun emi iwo sa mu bi bayi eh o wa ti awon family e o si gba be o ni ṣùgbọ́n ó ní ó tiẹ̀ tó bí ọdún méjì mẹ́ta kan òun ṣàtẹ̀ lọ sílé ọkàn ń kàn wò pé kóun lọ sílé ní ṣùgbọ́n ẹ̀kọ́ yàwó àtàwà lókè rẹ̀ láfẹ́ lọ sí Nàìjíríà a kì í fẹ́ dágbére fáwọn ẹbí wa kó má lọ rányàn sí wa ní ẹ́ẹ̀pọ̀tì olúkálùkù máa fẹ́ wò pé jẹ́ kí n tiẹ̀ sọpráìsì wọn gbọ́dọ̀ bá fi pamọ́ lọ ní jẹ́ kí n tiẹ̀ sọpráìsì wọn pé kí n lọlé ó ní lóun bá tiẹ̀ dẹ̀ yọ ń jọyọ̀ òun bá sọpráìsì wọn
won gba to ma dele njo yen iyalenu nla ni o je fo npe ibi ti ojo to mu aburo mu ti change kokoro o ti pe carpenter won ti paro gogo kokoro o ti fi rent fun awon awon arata o ti gba tenant sile ile ti kun repete o ti gba tenant o ti se gogo e o ni bo nti e se yo bayi o ni gate man ni who are you ohun lo hun ni ile bi bayi o ni no the owner is not around you o ni o ba kan ti duro pe o nta le owner ma ti abuko to wa fun yin ni pe bi plan work boya mo pe security en ti pe aburo re o ti paburo e pe eyan kan so pe ohun lo hun ni ile o ti je o o ni se lo pa won mo ta awon area boys dani wa e to mu oko e to ma da to mu gi to mu gbogbo e oni oro buruku to teri arakunrin bi gba to nso gusi gbe njo yen ni o wa lo kuku wa lori ila ngba to po to nso si o wa lori ila le ni sugbon e bi oro buruku to teri ni oni o te pa ki o se to mu igi to mu gbogbo e dani oni na ba so pe to n ba pe ko to ko bayi awon asa awon wele wele bi akoko gbogbo re dani bi gbeyan lo fi ohun won bi to lo si oju ogun to lo ja to lo gba fe to won o lohun se won pa bo npe lagbaja ki lo sele mi bayi o lo ise o mo eri ni owo o mo eri na o ni ajo owo o mo ri o ni ori owo so po we ileun o lo fe wa si ileun se le eni se kini kan ni o ni o ni gbogbo e kan te o lo wa dabi ala gba to kan te lala to hun ise to hun mo oni o su omu jo yen o lo tenant na to wo wa loke pe awon yen tun bota han so pe ki lo nsele pe o le ni sha eyin tun wa fe gbagbagba ma jale se le ni le ni oni a to pa buru won so pe baba landlord ki le se ko si problem se ko si problem baba landlord pe baba landlord o lo ni ile ile wo le ni ki ni problem oni o ba be njo yen oni emi ohun lohun fi kuro ni be yen pe ohun osun sile yen o ohun lo wona jiji lo osun so teli kan o ni ohun lo bi ose kan sa ohun paya si ilu UK o ni awon obi awon ohun pe won ohun so fun won won lo sibe o ni aburo won ko sin ti o so tan o bu awon obi won na o se gbogbo e tawon yen so pa bi ise lore ni e ti ya yen so pe o ma se pe fun pe ohun ri get ejo to ohun bi eyan se lore awon na won so fun pe aburo e ni problem o wa ni won lo ni ile o lo di wahala gan o ni ohun lati fi itiju pa si ilu London ni o gba to n so fun iyawo mu iyawo gan awon oyibo yen se ko n lo gba lawyer ko n se ohun ni ko n lo gba lawyer ta aburo won mo yawon bawun kon wa ti won le abi gbe gbe atuti mo le ohun na o na ni o pada wa ba se ko n lo ma pa wa ba ta ba o ni gbogbo o si ma jade wahala yi o lo ko wa ro pe o lo ro gbo papo ohun ro pe boyo ori e si ma pe leta pe ko n ti e file fun Olorun pe ti o ba le mu Olorun ni o file gba tawo bi ya ti so gbe titi to je pe ti re be se se ko ti e pa hun jo yen o n fe mi n pa si UK o wa o pe okay ore to n se to ti o lo pe to ko ba hun Olorun a gba o n se ra n gbadura to mu ṣugbọn to wa so hun se ni pe aburo ohun yi o wa ni problem won ni o si ke o wa ni ese kan aye n se ese kan run Olorun lo mo nkan to se to jade lori ohun obuku jade ti owo o se ta fun kò sí tó kàn pẹ̀lú ẹ̀ ó ní nǹkan tó wá yà ń lẹ́nu nìyẹn ẹ wá bẹ̀rẹ̀ sí wá bẹ̀rẹ̀ sí ń pè òun ìyàwó ẹ̀ ń pè òun ìyàwó ẹ̀ tó wà bẹ̀rẹ̀ ọjọ́ kìíní náà tó wọ́n jọ ń lẹ́nu pépépé ẹ wá ń pè òun ẹ ní ẹ wá ń bẹ̀bẹ̀ wọ́n ní kó lọ máa bẹ̀bẹ̀ kó lọ máa ṣe ẹ tí wọ́n sọ pé kó jọ kó wá ràn lọ́wọ́ lọ hospital kó wá ṣe tó wọn gbàgbàgbé ọ̀rọ̀ àná òun lẹ́nu bá ṣe lórí wa ni ó dàbí pé nǹkan mi wà nínú ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká gbé ìpè yìí. Ẹ kú dédé wòye o. Ẹ mọ̀ kú dédé wòye o. O ti rebete ẹ tún pè wá padà. So ó ní ó ló tiẹ̀ tójú sùn ó ní òun ti fi Nàìjíríà lẹ̀ fún wọn ó nígbà yóò sọ pé òun lọ Nàìjíríà mọ́ tó wú o òun ti dágbé fún Nàìjíríà pé ẹ̀mí òun tó ń tẹ̀tún wá ti gbọ́ gbogbo tó ṣẹlẹ̀ sẹ́kọ̀ ṣé wọ́n ti ẹ̀ pa ẹ́ pé Ọlọ́run yọ ẹ̀ńjọ yẹ orí ẹ̀ ló sọ pé orí ẹ̀ ló kọ ẹyọ wọ́n lè tó pé yẹ kó n fi lélẹ̀ fún àbí wọ́n máa kọ́lé tó máa gbé fáàbúrò òun náà kò sí nǹkan tó bá jẹ́ bẹ́ẹ̀ bọ́ ìyáàwó báwọn ẹ̀ kó máa bá yí ó wá tún sí kẹ̀ẹ́sìn wọ́n lọ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ẹ̀ tún wá jẹ́ kó òun gbádùn ẹ̀ wá tún pé òun ẹ̀ kó òun jọ
send the work on. Come, she edge out all along. Oh, Papa, I know. What I want to see, and she will go away, edge out. Kill a beam, Boba Jane, kill a man she. She and told who have been for ye fool you. Kill her way, come to she. You know, I'll pay. Oh, I said, my yo, I said, come. The very baby, maybe she edge your kiddo, your coat, she come, she. New rule, she the buy. Equiwa 832-679-5889. 832-679-5889. Tabuka Pasori 281-406-8830. 281-406-8830. And what you promise to you, one who I go do one ye, Equiwa, Ebawa. Teban Boa, a Jacamo, Pay and Boa, Andrew Idausa, Monty Darapomoa, Ekagway, and we pay ye. Have a good day with you. A good day with you. And that's about hold on, Alaja. Alaja, hold on. A castle. A castle, my salafi, Alewa. Alafi, Alawa, I got a matter. Yes, I don't pay, I'm waiting for you. New York. Hey, Yawari. Yawari, New York, yeah, my show, my people. Yes, I shall have your lewa. I love you, ma. Egbon town, as I ever loon him. Come on, keep going. Come on, get that. What we say? The more companies we have, the more
Anyway,
Akimu Alagbo
omo ilu Sakini Oyo State lemi o ese se gbontana sa fefe la se gbontana sa fefe agbo o da e ba wa o buru jai die o ki la fe ko se iru re na ti tele femi na ri o ehn Mais on a Et Il y a un peu de temps. Yes, ma'am. Comment j'ai dit,
Ok. Tony Adomingo, when he let sick brother look for money elsewhere for his medical bill, Abi, the Babalawo say that must bring his money to cure him. To cure him. Babalawo. Gbogbo ẹni tí ẹ darapọ̀ mọ́ wa lórí ayélujára ti Facebook èrò pọ̀ rẹpẹtẹ ẹ ṣe adúpẹ́ gan ni bẹ ṣe nífẹ̀ẹ́ wa Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín yáàfin Adéjọkẹ́ làwa yáàfin Funke Owe Ogunkọ̀yà olórí Ọláyinka Ojúròǹgbé Adéṣọlá Sunday ẹṣẹ gbágbọ́n òkè Ibo name ni ẹ má bínú bàbá yín dáadáa Dennis. Yáàfin Funke Ogunkọ̀yà sọ wípé great job my sister ẹ ṣe wọn adúpẹ́ Adéṣọlá Sunday wọn ní good work ẹ̀gbọ́n ẹ ṣe gan ni yáàfin Yetunde Adéṣínà àwọn ní ẹ̀lò àánà kìnyín bàbá wa Bùnmi Fọ́sọmíkà ẹ ṣe Kúbọ́lá tẹ Bọ́láńlé ẹ ṣeun gan ìyàwó Káyọ̀dé Tóyọ̀sì ẹ ṣeun Ọlájùmọ̀kẹ́ Àṣàkẹ́ Ọlágúnjú ẹ ṣeun bàbá wa tó wà lórí ìlà náà wà níbẹ̀. Baba Abiodun Lisa Eshengoni. Desmond, thank you for joining us. Yes. Abejide Ayodeji, Eshe Tedarapo Mowa. Wani Ekweto, Olorun Loto. Yaafin Watan Petonsin. Yaafin Taiwo Ifeson ya Eshe. Solomon Bawale Ogunneye. Abejide Ayodeji, Wani Ekwo Ojo Meta. Ojo Kompo Enwo. Awano Nkinyo. Oni Ola Egbon presenter from Ekiti. Ẹ ṣeun gan ni ẹyin tekiti ẹ gbogbo àwọn ọba yín la fẹ́ gbàlejò nílùú Houston tẹ̀yà sọ fún àwọn tiyín tó wà ń bí pé wọ́n wá darapọ̀ mọ́ wa o.
ikiti la won wa ikiti la won so eh no mo so se ko won ma won to wa bi bayi won ma won daade mo so mo ni won ma to wa nba pe kon ba so fun won pe won dara po mo wa lati se alejo awon ba ni o iya afi oyin da ladejo e se te dara po mo wa eh ni ilu to sha pra pra to sha pro pro eh jen be awo Isaac Gbenga ati bi oke ya fi mo lo nte fa loyin ko nkeshi owe se pe Kazim eroti epo baba wa prophet doctor Kade Ade bi yon sensitive and meaningful talk show e ku ise o my prince and princess e se wa dupe sa ya fi wa han to ko se mi se tele e o fe so yan won ni oro se e oro pesi je o oro se e oro se de lo to ni legacy afis won ti da ko mo wa e ya fi won ni demand should not answer anybody in Nigeria at all eh baba wa lale kan dino esan idowo mary mark fe isara papa ti eyan po repete o ori togun enri taba daruko ni ma binu princess buki osunde ese un gote da pomo wa ya fi ati mi kedo mi go ese omo ajayi won ni well done princess ka bayo mi ade bisi timik olu soga ya wa ni eku eto eh ati ni ke only it is well with that brother o ese gan ni o eh princess ade ola ajayi ola ese gbogbo te dara pomo wa be se ni fe wa Olorun ma ni fe yi. Eh ya fi ati nuketo ni Adomingo ni this is Ogun Alajobi o. Ogun Alajobi gidi. Ogun Alajobi ni. Ogun Alajobi gidi ni. Gbogbo en ti e dara po mo wa isegun. God bless you. Eh je ka tun lo sori ipolowo oja. Won ni ipolowo oja ni awure agunmu owo. Dupe e seun iya wa to. Sonya ni baba so, alari ni baba ewu, asa Yoruba gbayi. O ya ka gugu asa o ma du gogogogo nitori awon to mo ri asa ti pati asa festival kale eyi ta pe ni 2018 annual asa festival Houston Texas ma gba le jo bibi ti awon agba oji to jese bi ninu asa iyen ni ojo kokan de logun osu kesan nu odun ta wa yi September 2018 ojulowo idijo mi dan asa ma waye ojo yen ma do yato arole odudu wa kabiyesi oba alageluwa enito gugushi ojaja keji oni ti le ife royal grand patron fun asa festival incorporation lo ma ku ogboro awon oba alade nle Yoruba sori lawon bi ona Ajero of Ikero Kingdom, Alara of Aramoko, Asoya Ti Osun Ife na oni Benin, be lawo ba to nbo lati Republic of Benin. Awon amuludun to gbasa ati ede Yoruba na ruga na ma gbori wole, lawon bi Olopa ina, Chief Kan, Oyin Eniola, Ayegbajumo, Donlapo Osajobi, Bose Olugbo, Afisi Eto Osunkusaka, Adejoke Somoye Ewaide, Bigent Adebushola, Abisoye Oluwatoyi, Pastor Taiwo Oyeyemi Ayeto to na wa de kale, ati be be lo, Sabeju Amama Oganaju, ni o ma da joko le koyin alafe. Tabango ka shama. Oju buruku ma se wo wa eyi to ba de wo wa ko ya fo ni instant ani Shina Ayo Oyinlola ni o ma dari gbogbo eto lojo na ticket ti wa nta fun tita $30 for single $50 for couple VIP $150 table for five $250 2018 first annual Asa Festival red carpet ti bere lati gome 5 role 6 pm nigbati eto gbogbo mo gbe aso la gome 7 role 7 pm iyen ni ojo kokandinlogbo osu kesan nu odun ta wa yi September 29 2018 nigbega ayeye Rose Garden Hall 10880 Business Street Suite 10 Houston Texas 77099 ofe ni form idije omi Dasa, ero ibanisoro won yi ni ke ma pe lati foruko sile fun idijo mi dasa. Tabe yin fe buku ticket kale. Princess Josbi 832-679-5889. Omobolaji Akola wole 346-400-9821. Oloye Jima Aliu 0803-452-5224. Awon numbers won yi na ni e ma pe lati fi logo yin sinu bana gbangba. Pelu owo ta sore, boye yin si fe mustand lati pa ti oja yin. Bo si je pe fe so nipo wo tabe fe polongo sha ti oko owo yin. Asawa ise Eji ka jogbe laruge o Olukede Princess Josbi Eyi to ba de wo wa ko ya fo ni instant ani oni bo ba ko fo se no be ni ko to e ka bo pada sori eto ohun e ka bo pada sori eto yi e jo a to pe a ti se GoFundMe lori Facebook ati gbogbo ita fi sowo si ni ori ti WhatsApp ejo e ba wa ja si ko si ohun ti o kere ju o na ni e n gbo yen asa wa ise wa gbogbo awon loba loba ni won ma
wà níbẹ̀ ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ẹ jọba ẹ ṣe ń ràn wá lọ́wọ́ ọlọ́run máa ràn yín lọ́wọ́ a ní kò sọ tó kéré jù bẹ́ẹ̀ báyìí $5 síbẹ̀ a gbà ara ẹ náà ni bẹ́ẹ̀ pé $10 bẹ́ẹ̀ fi $5 síbẹ̀ bẹ́ẹ̀ fi $20 síbẹ̀ ẹ ṣáàjì lọ sí ọbẹ̀ ẹ bá ti lọ kí ìkẹ́ wà lórí Facebook GoFundMe a ti kọ́ síbẹ̀ pé fún àṣà náà ni ó wà àwọn lọ́ba lọ́ba gbogbo ẹ̀ ni wọ́n ń bọ̀ ijó ìbílẹ̀ gbogbo ta máa ṣe pọ̀ lọ́jọ́ náà lọ́hùn a fẹ́ gbo tẹ́lẹ̀ fẹ́ gba gbogbo ẹ̀ ní ẹjọ́ ẹ̀ràn wa lọ́wọ́ a nílò ìrànlọ́wọ́ yín kí ogun ẹ̀ ti lè kó lè júṣe ẹ ṣeun gan ni ẹ ṣe ràn lọ́wọ́ ọlọ́run rẹ̀ náà lọ́wọ́ ẹni tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa orí ètò ayélujọ́jà náà ni a wà báyìí a sọ wípé ọmọkùnrin yìí ń fẹ́ ìrànlọ́wọ́ yín ó sọ wípé àbúrò òun ojú àánú lòun ṣe nígbà tán sọ wípé omi ti ba gbogbo ẹrù jẹ níbi tí ó ń gbé gbogbo wàhálà oríṣi tó ṣẹlẹ̀ ń dára pé òun kọ́lé sí nàìjíríà òun wà láwọn ìlú uk kí ló yẹ tí àbúrò òun ọmọ ìyá òun báwọn tí ò lè kó lọ sílé òun tó wá jẹ pé a lọ máa rẹǹtì ilé òun fi inú wénú òun wá jẹwọ ilé tí òun fi àbúrò òun sí òun lè sọ pé bá mi fi apartment mi sílẹ̀ ọ̀dọ̀ mi rẹ̀ o tí bá ti ń dé màmá wá síbẹ̀ gbogbo ẹrù òun wà ńbẹ̀ òun máa rí nǹkan dé sí ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé ló jẹ́ ni pé nígbà tó òun lọ sílé àbúrò òun ti pààrọ̀ kọ́kọ́rọ́ ó ti gba tẹ́nàǹtì sílé ó ti gba gẹ̀tì máa nú wọ́n lé òun lónìí ilé wọ́n ní bóyá gbogbo ẹni máa wá pè pé èèyàn kan wà níbí báyìí o ṣe ló dẹ̀ kógi tán kógi tán kó gbogbo ẹ̀ tán kó ó ní bí wà tán lọ jagun gidi ni ẹ ta ni yẹn ń bọ̀ tí wá wọ́n fẹ́ lè fò mọ́tò tó ń wà òun ṣá kí ló ṣẹlẹ̀ níbí àbúrò òun ni òun ò mọ ẹrí tó bá pẹ́ kó tó kú òbẹ́ ó ló tẹ̀ sí nílò pàápàá ó ló yóò ń padà straight ní pé òun rí ó lè lòun kínní kan kínní kó fẹ́ wá gba ilé mọ́ òun lọ́wọ́ àwọn tó wà nílé náà bọ́ sípa ẹ táwọn mọ́ nílé ilé tó nílé rè bólẹ̀ ti wá ó ló di wàhálà ó di gbogbo ẹ̀ ó ní ìbínú lòun fi kúrò bẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn àwọn òbí òun sì lọ lóòótọ́ láti lọ dá sí ọ̀rọ̀ yìí pé irú ìwà olélẹ́yìí ó wá di ojú ikú tó ń san ló sì kì í ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ ọ wá ń bẹ̀ kó òun wá sílé ẹ̀ kó òun wá san bíìlì kó òun wá ṣe kọjọ iṣẹ́ èṣù ni pé tó bá jẹ́yìn náà ni ṣé ẹ̀ gbàgbé kẹ fi kẹ tún lù kí ọ̀tún lù sílé tán kó tún sọ pé kinní kan pé ókè o ibi tó bá dé yìí o nítorí ọ̀rọ̀ mọ̀kán tó máa ṣe o wọ́n dẹ̀ ń pè wọ́n ń pè wọ́n pé kẹ gbà wọ́n ní ìmọ̀ràn pé kinní kí òun kí o ṣe jẹ́ o kò sí àkókò mọ́ ṣùgbọ́n a sì lè fi ìṣẹ́jú márùn-ún sílẹ̀ tí àwọn èèyàn ti pè gan bàbá tó ẹni tó fẹ́ pè wá tó ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìṣẹ́jú márùn-ún tẹ bá fẹ́ gbà ní ìmọ̀ràn ọlọ́rọ̀ náà wà lórí ìlànà yìí wọ́n ń gbọ́ ohun tí ẹ fẹ́ sọ ìyáàfin mistura atúnra mú. Hello. Ẹ̀rọ kásán ṣàlàfíà lẹ́wà o. Ẹ̀rọ kásán ṣàlàfíà lẹ́wà o. Àwárí o, ẹ káàbọ̀ sí orí ètò ọ̀hún. Mi ò tètè dáhùn ni bíkọ́ sí mi ò tètè ní ìgbọ́ sórí yẹn mo ń gbọ́ reaction àwọn èèyàn. Mo gbàgbé fún àtúntò ìwé mẹ́tẹ́ẹ̀tọ́ tèmi ni ọ̀nà pé ní ṣókì. Mo máa sọ ní pé sẹ́mọ̀ ẹ tó lè ṣe yẹn. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ àwọn tó rí brọ́dà ìjọ yẹn kọ́ fi lu ìgbà tó brọ́dà ẹ̀ mọ̀ lórí kọ́ fi pa. Ọgbọ́n yẹn ò gbọ́dọ̀ ná fífi ọlọ́run kó dáríjì mi ò fi tẹ̀lé mi ò èmi ò wò ní máa fi tọ́lọ́run ṣe ṣùgbọ́n ó lè jẹ́ pé babaláwo tó ń dípá yẹn ní kíkọ́ lọ mú owó wá látọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ àbúṣàpọ̀ ni ọlọ́run owó wá látọ̀dọ̀ bọ́dà ni ẹ̀gbọ́n ẹ̀ látọ̀dọ̀ ẹ̀ o wọ́n á fi ṣe tuntun náà ó lè jẹ́ pé kìíní ọ̀dà padà torí gbọ́dà ogun ẹlẹ́gbọ́n bí ló ń ba yíyà ẹgbọ́n ní orí òkè lọ pẹ̀lẹ́ ti gbà àdúrà gbogbo ogun ẹlẹ́gbọ́n bí tó ń tìfẹ̀ mọ́ yín kó o pẹ́pẹ́ débi ro kó lọ kó bá ní ṣe kí ni kó bá wọn ní ìsìn ní kó bá ní ìta iná lù ọjọ́ tí gbogbo tí gbogbo ẹ má fi orí wọn á fi sùn bá ní kọ́ lọ yá wọ́n bá lè ní ẹ̀ẹ́dùn fọ́ọ̀kú sanáà sí kọ́kọ̀kọ̀pá kọ́ lọ ọlọ́wọ́ ajá ń bọ̀ mí ó ṣe síbà ó lé ní tó gbà yẹn títí tí by fire by thunder for now àwọn ibi tó fi irú ẹ̀sìn yẹn kó lọ wá àwọn tẹ́nàǹtì kó lọ gbó lọ wọn ẹ máa ná $1 ó ṣe ẹjọ́ tó ń pa ẹ ṣe síbà yìí ẹyin bad ẹ ṣe ayé ìgbádùn lòun tó máa gbá bẹ́ẹ̀ ni láìláì ẹ ṣe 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 ẹ
adupe lowo Olorun Eledumare oba lagbara eto to ni to je ka to ba yori re si rere oniyan se olobe se omo ba oniyan se olobe se ki a to tun lo e je ka ran ile ti pe asa wa ise wa ko ye ko parun asa festival o na ni an kede September 29 ni ojo meta so pe bi se 7/28/29 gbogbo awon oba wa bi en to se te ba gbo polowo oni isu isu ma gba alejo alejo repete ni ni witi witi olobiti biti ale itori gbogbo ona ni on bo ati baba wa ojaja gbogbo ona ni won bo ejowo gbogbo n te ba ni lati fi se iwo fun wa ejo e ma n gbadun wa a na fe gbadun lasiko yi e lo sori go fund me o wa lori Facebook e lo click e seri okere o lo so ni dawo $5 a sise sin lowo eyin le sise te ba fun wa a si jadura fun yi a dupe a de recognize pe e sore fun wa bo je $5 ni e lo te go fund me e fi sibe ko ti ba ta a ni dawo ba nje fun ra wa ko ba ti won ba ko abi ti won ba si kesan ma dawo ba nje fun ti won ba nse nkan re na e je ka jo gbo popa oko ka jo se ire da wa ba se lagbara Olorun a mi sin lo si te ni ase idumore oniyan se olobe se eni wa dun le ni nitori pe gbogbo to ti e pele ni ero po gidigidi lati France lati gbogbo e e seun gan ni bi e se nife jo si bi e fe radio olorun ma nife yin ni ase idumore
ayo wa ni fin se nkan se bi ni aja to jisu ko to won lo kara yin ku lagun awa oni jisu fin aye o e je gbogbo awa ta wa se pe omo ya mi omo baba mi a pe ni ki o ma se ran lowo o sugbon e jo e wa di daaja ke to sore o ta ma se to ma bi mo lowo a o ni se ni a se ijumo re to won to wa Nigeria sin oju won le ja ta wa bi bayi lo won de bi ni pa ma ka wo lori gini so le ni ensin lati pe o ma pa na ni e ma ni mai di buruku be ye pe to wa America o abi wa London o wa lowo e pa ya gba le yen mo lowo e jo to re Olorun ti ba fe sore e je ore ni won e je ka wo daada ka to se ka ma se tan ka ma ka ba mo e je ka ma ran ti pe aye lo ja o orun ni le wa o omode e se rere o obirin e se rere o agba e se rere o nitori eni ko o nitori ola ni e ogbeni ti won mu ejo wa fun ayin na gbo wakati e gbogbo tawon eyan so gbogbo ton so e ma so kini ko to ba ko aji ti eta to ba ko yin si eta to ba ko eni ko so e joko ke tun ero ara yin pa be ba se ero si latodo ti yin wa je pe mo tawon eyan fun yin na ni e fe tele e mu lo olorun a ko yin mo se ni agbara olorun e ni subu de ronu olorun a da pa ni lo ko ni lo ko fun yin ni a se dun titi wa je ose to nbo te to gburo emi omo yin ore yin ololufe yin omo agba jokes bi lori apotun eto aye lo ja miran mo ni ka fere pade o ire loju owo rin ire ni gbagba so oniyan se olobe se eni ni oro na o na nbe lori ila asi dupe pe on na fi ti won gbon tawon eyan wi lolokan ojokan ni temi na eni eni tin gbowo ile o to di pe aisande o ye ko ti toju nkan kan tori ijo ojo awon igbo ani for the raining day won ba yi to ba nbe npamo ki han lo lati fi toju re ko ma lo je wi pe nti han ni ko mu wa tara re o fi ya a mo bi oro ti be yin yo ko ma je pa egbon igan lo le ta isan fi de ti han si fi to ba yo nu re afi ko tun mu wa nu owo te gbon ba fi ranse si o ko si nti o le sele awa oko yin awa n gba bi imoran latodo ti wa ni pe nti o wu ko je bo ti wu ko kere to e mo wule le fi n sowo e ti yo da le fun bi o ba gba bi aisan un lo bọlọrun ti konu bi o si gba be bi oye bọlọrun ti konu wa si nte le yi pada nbe oro pe won so wi pe eyan ba gbagbe oro ana ko ni reni ba se re ibe ti gbagbe na le se yonda lefu eyun na ti to loto adupe lowo ile ilu mare ba iwe iwe ile o nbe lowo yin eyin le ni ile eyin na le si jogun le ohun na gbeyin lase ile dumare ko je bo ti lohun oje adupe lowo eyan wa olokan jokan eyin ti ori ayelujara ni ati te nbe lori joksi bi fm radio ife tẹni sí iléeṣẹ ọlọrun mọ nífẹ yìí náà lákọtún láṣẹ ẹlẹdùnmarè ẹja máa fi ṣe lọ a nílò lọ ẹja tó lọ tí ò dénúbó a nílò lọ kọkọ tó lọ tí ọdálẹ olùbá bá lọ lónìí a padà níjọ mẹjọ láṣẹ ẹlẹdùnmarè ni àwa láàmà wà yín láàmà bá nínú owó náà ọrọ náà àlàáfíà àṣeyọrí àṣegi lásìmọ bá yín láṣẹ ẹlẹdùnmarè ó kọ tèmi ọmọ bọlájí ọmọ akọláwọlé ni ẹja ra máa lọ ní ọlọkan ọjọkan nítorí ire o ire ní gbangba sọyàn ni bàbá sọ àlárí ní bàbá ìwù àṣà yorùbá gbayì ó yá ká gbogbo àṣà ó máa dún gogogogo nítorí àwọn tó mọ rírì àṣà ti pàtẹ àṣà festival kalẹ̀ èyí tá a pè ní 2018 post annual àṣà festival houston texas máa gbàlejò òbítíbitì àwọn àgbà òjìrì tó jẹsẹ bíi nínú àṣà ìyẹn ní ọjọ kọkàndínlọgbọn oṣù kẹsànán ọdún tá a wà yìí september 29, 2018 ojúlówó ìdíje omi dan àṣà máa wáyé ọjọ yẹn máa dùn yàtọ àròlé òdùdú wa kábíyèsí ọba aláyélúwà ẹni ìtàn gúúsì ọjàjàgẹjì ọọni tilẹ ibẹ royal grand patron fún àṣà festival incorporation ló máa kó ògbòrò àwọn ọba aládé ńlẹ yorùbá sórí láwọn bíi ọ̀rọ̀ gún tilẹ̀ ìlà ajérò of ijérò kingdom alára of aramọkọ aṣọ bọ́ṣẹ́ olúbọ̀ àfihàn yòtò òsín kúṣàkà adéjọkẹ́ sọmọyé ẹwà èdè regent adébùsọlá abisoye olúwàtòyè pastor taiwo oyeyèmí ayétọ́tọ́ náà wà níkàlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣàfẹ́jú àmàmà ọ̀gánàtù ni ó máa dàrú jógbolẹ̀ kọrin aláfẹ́. tabalọ tabalọ ká ṣàmà bọ dáadáa ojú burúkú má ṣe wò wá rárá èyí tó bá dẹ̀ wò wá kó yá fọ́ ni instantane. Ṣínà Ayọ̀ Oyinlọ́lá ni ó máa darí gbogbo ètò lọ́jọ́ náà. Tíkẹ́ẹ̀tì ti wà ń ta fún títà $30 fún single $50 fún kọ́pù VIP $150 table for five $250 2018 first annual àṣà festival red carpet ti bẹ̀rẹ̀ látago mẹ́fà ìrọ̀lẹ́ 6 p.m. nígbà tí ètò gbogbo ọmọgbé àtọ́lágo méje ìrọ̀lẹ́ 7 p.m. ìyẹn ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹsànán ọdún tá a wà yìí September 29, 2018 nígbàgà ayẹyẹ Rose Garden Hall 1080 Business Street Suite 10 Houston Texas 77099 ọ̀fẹ́ ni fọ́ọ̀mù ìdí
ìdíje omi dáàsà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí ni kẹ́ ẹ máa pè láti forúkọ sílẹ̀ fún ìdíje omi dáàsà tàbí ìfẹ́ bùkún tíkẹ́ẹ̀tì kalẹ̀ princess jodi 832-679-5889 ọmọbọ́lájà àkọ́láwọlé 346-400-9821 olóyè jimoh aliu 0803-452-5224 àwọn nọ́mbà wọ̀nyí náà ni ẹ máa pè láti fi lógo yín sínú bánà gbangba pẹ̀lú owó tasọ́rẹ́ bóyá yín sì fẹ́ mú stand láti pàtẹ ọjà yín bó sì jẹ́ pé ẹ fẹ́ ṣonígbòwò tàbí ẹ fẹ́ polongo iṣẹ́ àti oko owó yín àṣà wa ìṣe wa ẹ jẹ́ ká jọ pé lárugẹ o olùkéde princess jose b. èyí tó bá dẹ̀wò wá kò yá fún ni instant ani kò ní bó bá tán kò ṣẹ́ tó rẹ̀ ní kọ̀ọ̀kan.